Ẹ tẹríba kí a gbàdúrà. Bow down your head and let us pray. Bàbá wa àtọlọ́run wa gbé ọ̀gá yẹn lógo lágbà ọpẹ́ wa. Our Father and our God, we exalt you, we praise you, and our thanks in the name of Jesus À ń Christ. lọ sínú ọ̀rọ̀ rẹ̀ olùwàmọ̀ bá wa lọ. We're going into your word. Go with us in the name of Jesus Christ. Òní ni wákàtí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu olùwàṣeyanu nínú ayé wa. Today is miracle hour. Perform your miracle in our lives in the name of Jesus Ní Christ. orúkọ Jésù Kristi olùwàtòlùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and Savior. Lọ́jọ́ Tuesday tó kọjá a gbọ́ nípa àyà yóò pa àwọn àlejò. Last week, Tuesday, we heard about the strangers shall tremble, Apá kìíní. part 1. Lónìí a fẹ́ pé àyà yóò pa àwọn àlejò apá kejì. And today is the strangers shall tremble, part 2. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa, ohun gbogbo tí Ọlọ́run ò dá mọ́ wa láyé tó jẹ́ pé ó ń pa wá lára tí ò jẹ́ ká tẹ̀síwájú tó dá wa gúnlẹ̀ sójú kan àlejò ní gbogbo wọn. Just as we were told, all those things that the Lord did not create in us, in this life, that is afflicting us and continually to injure us, and it's making us to be static at all time. They are all evil strangers. Ọlọ́run Sàdẹ́là, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, ó ní agbára láti lé gbogbo àwọn àlejò yẹn kúrò torí pé Kristi ṣe nínú ìwé mímọ́, ó ṣe nígbà tó wà láyé, ó dẹ̀ fún wa ní agbára láti tẹ ejò àti àkékèé. God of Sadila, God of Payadebawala, has the power to chase all those evil strangers away from us because Christ himself did it when he was in this world, and he has given us power to tread upon serpents and scorpions. Lọ́sẹ̀ tó kọjá sọ fún àwọn wo ni àlejò. Last week, we heard about that who are the strangers. Àwọn ohun ìdènà ìṣerere tí Ọlọ́run kò dá mọ́ ènìyàn. Àwọn ni àlejò. Ohun tọ́lọ́run alààyè, ọ̀tá ìhìnrere. Ohun tọ́lọ́run ò dá mọ́ wa tó fìyà jẹ wá. Strangers are those things that hinders every good thing. They are those that are called strangers. Those things that the Lord did not create in us, but they come to afflict our lives. Àìsàn, ẹ̀fọ́rí, ibà, gbogbo ohunkóhun tó jẹ́ tí ò jẹ́ kí ọkàn wa ó balẹ̀. Pátápátá àlejò ni. Sickness, headache, fever, anything that did not give us a rest of mind are called strange. Láṣàlẹ̀ yìí yóò pòórá kò nú ayé wa. Tonight they will disappear from our lives in the name of Jesus Christ. Ìjákulẹ̀ níbi èbè ìrètí. Failure at the point of hope. Kéèyàn kínú èèyàn ti máa dùn wípé mo ti ṣàṣeyọrí, mo ti ṣàṣeyọrí, mo ti ṣàṣeyọrí. Kó kàn ṣàdédé rí pé gbogbo ẹ̀ jákulẹ̀. For one to be happy that he has succeeded already, and all of a sudden the person failed. Kẹ́nìkan ti sọ fún wa pé má wọ́rì fọ́kàn ẹ balẹ̀, ohun báyìí báyìí ni màá ṣe fún ẹ, ohun báyìí báyìí ni màá ṣe fún ẹ, kí Sàtánì kó kàjà èdè gbé títí ẹ̀ dé kí gbogbo ẹ̀ kó dẹ̀ bọ́ sí pàbó. Ìyẹn ni pé ìjákulẹ̀ ní bèbè ìrètí. Ẹni yẹn ti ní ìrètí pé ohun báyìí báyìí ohun rere ó máa ṣẹlẹ̀ ṣùgbọ́n lójijì gbogbo ẹ̀ dàrú. And for somebody to give you a promise that don't worry, I will do so thing for you, and you're very happy about the statement of that person, but all of a sudden the devil came with his problem and the person was not unable to make it, and that person failed. That is what you've been hoping for. The devil has come to make that person to fail over it. Àlejò lélẹ́yìn nínú ayé wa. All these are called strangers in our lives. Ohunkóhun tó jẹ́ kó máa wo promise and faith. Promise and faith inú àti dùn pé báyìí ó máa bọ́ sí tí ò bọ́ sí mọ́ àlejò ní òpin máa dé bá lónìí. Everything called ogun ìlérí àti ìjákulẹ̀, those things that you thought that will succeed, but unfortunately they did not succeed again. All these are called strangers. Ìwé Genesis 27 verse 37 to 40. The book of Genesis chapter 27 verse 37 to 40. Kọ́mọ bá a kà díẹ̀ díẹ̀. Let's read it bit by Yes. Ísákì sì dáhùn. Huh? Ísákì sì dáhùn. Ó sì wí fún Ísáù pé wò ó, èmi ti fi òun ṣe olúwa rẹ̀ àti gbogbo àwọn arákùnrin rẹ̀ ni èmi ti fi ṣe ìránṣẹ́ rẹ̀ àti ọkà àti ọtí wáìnì ni mo fi gbé e. Èwo lè mí ò ha ṣe fún ọ nísinsìnyí ọmọ mi. And Isaac answered and said unto Esau, Behold, I have made him thy Lord, and all his brethren have I given to him for servant.
and with corn and wine have I sustained him. And what shall I do now unto thee, my son? Inú ohun tó wà ní ọkàn bàbá Ísáù ni pé kó súre fún. Inú ẹ̀ dẹ̀ ti dùn. Ohun tó máa ṣe tí Ísáù máa ṣe tó máa fi súre fún. Òun ni bàbá ní kó lọ ṣe. What Esau's fathers has in mind is to bless Esau, because he was so happy with him, and what Esau would do that will make him to bless him was what it asked him to go out to do. À ń sọ̀rọ̀ lórí ìjákulẹ̀ ní bèbè ìrètí. We're talking about failure at the point of hope. Inú ẹ̀ dùn ó gbéra láti lọ ṣe ohun tí bàbá sọ pé kó ṣe. Inú ẹ̀ dùn ṣùgbọ́n kò mọ̀ pé gbogbo ẹ̀ pàbó ló máa já sí. He was so happy, he prepared to go to where the father had sent him. He was so much pleased and happy, not knowing that they will all end in failure. Gbogbo àwọn tó kóra wọn jọ tí ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run alààyè kó ṣẹ nínú ayé ẹ̀, Ọlọ́run alààyè á nà wọ́n lẹ́gba gbígbóná. All those that gather together that would debar or hinder the promise of God to be fulfilled in your life, the Lord will strike them down in the name of Jesus Christ. Gbogbo wa la mọ̀ ìtàn yìí. We all know this story. Pé kí Ésáù kó tó dé. That before Esau came back, Jacob ti lo àlùmọ̀kọ́rọ́ yìí, ó ti lọ sọ́dọ̀ bàbá, ó ti sọ ara ẹ̀ dá Ésáù. Ohun tó yẹ kí Ésáù gbà, Jacob ti gbà. Jacob used cunningness. He went to the father and he transformed or faked his father as if he was Esau. And what Esau, that is the blessing he was supposed to collect, Jacob collected it. Ohun táyé, ohun tó tọ́ sí ẹ, ṣùgbọ́n tí ayé ti fi àrékérekè gbà. Lónìí Ọlọ́run sàdẹ̀là dá a padà fún ẹ. What befits you, but the evil one has used their cunningness to collect it. Today, God of Sadela, we collect it from them and grant them back to you in the name of Jesus Christ. Yes. Ísáù sì wí fún bàbá rẹ̀ pé ire kan ṣoṣo ni o ní ìwọ bàbá mi. Súre fún mi, àní fún mi pẹ̀lú bàbá mi. Ísáù sì gbé ohùn rẹ̀ sókè, ó sọkún. And Esau said unto his father, Hast thou one blessing, my father? Bless me, even me also, O my father. And Esau lifted up his voice and wept. Nígbà tí Ésáù rí pé kí ló ń ṣẹlẹ̀ yìí, òun ti ń lọ sí bèbè àìnírètí, tínú ti ń dùn, ó sọ fún bàbá ẹ̀, ó sọkún gidigidi, ohun gbogbo tó ń gbomijó lójú ẹ̀ lónìí Ọlọ́run alẹ́ ogun ọ̀run á bẹ̀rẹ̀ sí bínú sí wọn ní orúkọ Jésù Kristi. Ohun tá ń pè lẹ́kùn ò ní bá wọn súnmọ́. Àwọn tó gba omijé lójú ẹ̀, tó gba nǹkan ìní ẹ̀, tó gba ohun tó tọ́ sí ẹ̀ tó fi ń sọkún yẹn, Ọlọ́run alààyè á nà wọ́n lẹ́gba. Àlejò ni wọ́n, ò ní gbúròó wọn mọ́ ní orúkọ Jésù Kristi. When Esau observed that what he thought he was going to get has been snatched away from another person, he wept bitterly. And I pray those things that are making you to cry, they are all strangers. The Lord will take them away from your life, and the Lord will give you what you want in the name of Jesus Christ. Yes. Ísákì bàbá rẹ̀ dáhùn, ó sì wí fún un pé wò ó, ibùjókòó rẹ yóò jẹ́ ọ̀rá ilẹ̀ àti ibi ìrì ọ̀run láti òkè wá. Yes. Nípa idà rẹ ni ìwọ ò máa gbé, ìwọ ò sì máa sin arákùnrin rẹ, yóò sì ṣe. Nígbà tí ìwọ bá di alágbára tán, ìwọ ò já àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ. And Isaac his father answered and said unto him, Behold, thy dwelling shall be the fatness of the earth, and of the dew of heaven from above. And by the sword shalt thou live, and shalt serve thy brother. And it shall come to pass, when thou shalt have the dominion, thou shalt break his yoke from off thy neck. Ìyanu ni Ésáù ń retí, ṣùgbọ́n àjàgà ló parí ẹ̀ sí. Lórúkọ Jésù Kristi, gbogbo àjàgà nínú ayé ẹ, àlejò ibi ni, lónìí kó máa jákò nínú ayé ẹ, kó jákò nínú ayé àwọn ọmọ ẹ, kó jákò nínú iṣẹ́ ẹ, kó jákò nínú ayé wa, kó jákò nínú ayé àwọn ọmọ ìjọ. Lónìí ẹ ní gbúròó ẹ mọ́. Esau was actually expecting miracle, but he ended it in yoke. And I pray that every yoke upon our neck, upon the neck of our children or our business, they will be broken away in the name of Jesus Christ.
àlejò ọ̀ràn tó fìwé pè tó ń bá ẹ gbélé eléyìí tó fojú rí àti eléyìí tó fojú rí lé ní iná Ọlọ́run lé wọn jáde. These uninvited strangers that you never for once invite, but the one you can see, and those ones you cannot see today, the fire of the Lord will chase them away in the name of Jesus Christ. Ogun rọpá rẹsẹ̀ tí ò jẹ́ kó o lè rìn dáadáa àlejò ibi ni lónìí Ọlọ́run ṣàdé lọ́lọ́run ọlá kó lé wọn jáde kó gba àlàáfíà. That disease that make one to paralyze, for one not to be able to walk about. They are all evil strangers. Today, the Lord will chase them out and you will receive a good health in the name of Jesus Christ. À ń sọ̀rọ̀ lórí àlejò ibi. We're talking about evil strangers. Àwọn wo làlejò náà? Who are the strangers? Òun là ń bá lọ. That is what Ẹ̀gún àti èpè àlejò ni. Curses and spell are strangers. Àlejò ibi ni. They are all evil strangers. Ẹ ká gbọ́. Genesis 49 verse 3 to 4. Genesis 49 verse 3 to 4. Reubeni, wọlé àkọ́bí mi, agbára mi, àti ìpilẹ̀ṣẹ̀ ipá mi, títayọ ọlá àti títayọ agbára. Ẹni rírú bí omi, ìwọ kì yóò lè tayọ. Reuben, thou art my firstborn, my might, and the beginning of my strength, the excellency of dignity, and the excellency of power, unstable as water. Thou shalt not excel. Ẹ̀gún lélẹ̀ àtẹ̀pè. This is a spell and a cause. Eléyìí ló ṣẹlẹ̀ sí ayé Rúbẹ́nì tí àlejò ibi wọnú ayé. This was what happened to the life of Reuben that made evil strangers to gain access into his life. Tó dẹni tó ń ṣẹrú àwọn àbúrò ẹ̀. That makes him to be the servant of his brethren. Mo pàṣẹ A decree. lórúkọ Jésù Kristi. In the name of Jesus Christ, Ẹni tó ṣẹ̀ that person you have offended, tó sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀. that now say a defamatory word into their Tí life. ọ̀rọ̀ òdì jẹ́ àjàgà tó dì ẹ́ lápá tó dì ẹ́ lẹ́sẹ̀. That the malicious word now tied your hands and both your legs. Tí ọ̀rọ̀ yẹn tó de inú ẹ̀ tó jẹ́ kó rọ́mọ bí. That word so much tied your womb that make you not to have an issue. Àlejò ibi ni. Those are evil Ní strangers. orúkọ Jésù Kristi lé ní àjàgà yẹn kó bẹ̀rẹ̀ sí máa tú. Pray that all this yoke today, they will begin to break in the name of Jesus Ogun Christ. ọjọ́ pípẹ́ nínú ayé ẹ̀ lé ní kó pòórá lórúkọ Jésù Kristi. Long time battle of warfare in your life today will vanish in the name of Jesus Bẹ́ẹ̀ bá Christ. jẹ́ pé ṣe wá ayé Rúbẹ́nì nìyẹn tó di ẹrú. That was how causes entered into the life of Reuben that made him a slave. Ohun gbogbo tá à ń pè ní àlejò ẹrú nínú ayé ẹ̀ lé ní òní gbùrú ẹ̀ mọ́. Everything called the slavery of strangers of slavery in your life. You Ohun tó yẹ kó o now dà tó o tí ì dà tọ́mọ ara yóò jẹ́ kó o dà lónìí mo pàṣẹ lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí máa dà á. what you are ought to have become, that the evil one has not allowed you to become it, I decree that you become it in the name of Jesus Ìjọba Christ. ayé ẹ̀ lónìí àgbà kúrò lọ́wọ́ èèyàn. Will snatch away every kingdom of your life today from the hands of Ẹ̀mí man. mímọ́ Ọlọ́run kó máa bá ẹ̀rìn ìrìn ayé ẹ̀. The Holy Spirit of the living God will continue to join in with you. Ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n 8:31. Romans chapter 8 verse 31. Nítorí a ó sọ ẹ̀dá tìkára rẹ̀ di òmìnira. Ó sọ ẹ̀dá tìkára àti òmìnira yes. Kúrò nínú ẹrú ìdìbàjẹ́. Sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run. Very good. What then shall we say to these things? If God be for us, who can be against us? Ìpín tiẹ̀ nìyẹn That is your lot. yóò dáa fún ẹ. Shall be well with you. Ogun àránsí. Ogun àránsí. Warfare of afflictions. Àlejò ibi ni. It's an evil stranger. Gbogbo ogun tá a rán sí ẹ pé kó ba ayé ẹ jẹ́. Every evil warfare that has been sent to you to destroy your life. Lónìí ilẹ̀ ìlànà ó gbé mi. Today the ground will open up and swallow it in the name of Jesus Gbogbo Christ. àwọn tó rán ogun sí ẹ pé kó wá lọ ba ayé ẹ jẹ́. All those that send this affliction to you to destroy your Gbogbo life. àwọn tó rán ogun sí ẹ pé kó wá lọ ba iṣẹ́ ẹ jẹ́. All those that send this problem to you to destroy your business. Lónìí òpin dé bá wọn. Today end will come to them. Ṣáà nígbàgbọ́. Just have faith. Nígbàgbọ́. Have faith. Àlejò ibi ni. These are evil strangers. Àdúrà ni kó o gbà. You should just continue in Má prayer. rẹ̀wẹ̀sì nínú àdúrà. Do not relent in prayers. Ìwé Àìsáyà orí 50 ẹsẹ̀ keje sí ẹsẹ̀ kẹsàn-án. Isaiah 50:7-9. Nítorí Olúwa Jèhófà yóò ràn mí lọ́wọ́.
nítorí náà èmi kì yóò dààmú nítorí náà ni mo ṣe gbé ojú mi ró bí òkúta líle èmi sì mọ̀ pé ojú kì yóò tì mí. yes ojú kì yóò tì mí bẹ́ẹ̀ náà ni ojú kì yóò tì ìwọ tó ń wò mí báyìí ojú ò ní tì ẹ́. Also, you that are watching me, you will not be put to shame in the name of Jesus Christ. ẹ̀yin tẹ́ ń wò mí báyìí ojú ò ní tì yín. Those of you watching me now, you will not be put to shame. yes. ẹni tí ó dá mi láre wà nítòsí ta ni yóò bá mi jà jẹ́ kí a dúró pọ̀ ta ni í ṣe ẹlẹ́jọ́ mi jẹ́ kí ó súnmọ́ mi kíyèsí olúwa jehova yóò ràn mí lọ́wọ́. olúwa jehova yóò ràn mí lọ́wọ́. ta ni yóò dá mi lẹ́bi. ta ni yóò dá mi lẹ́bi. wò gbogbo wọn ó di ogbó bí ẹ̀wù. gbogbo ẹni tó bá dá ẹ lẹ́bi ẹ̀bi tí kì í ṣe tiẹ̀ lónìí gbogbo wọn kàn gbó bí ẹ̀wù. Anyone that condemn you that is not of your own, they will fade away in the name of Jesus Christ. Kòkòrò yóò jẹ wọ́n run. Kòkòrò yóò jẹ wọ́n run. And moth will consume them. Gbogbo àwọn àlejò ibi lélẹ́yìí. All these are evil strangers. Mo pàṣẹ lónìí. I decree today. Àlejò bí tá a rán sí ẹ kó padà síbi tó ti wá. Every evil stranger sent to you will return back to the sender. Ogun tá ní kó lọ pa ẹ kó padà sórí ẹni tó ràn wá kó lọ pa á. That warfare that was sent to kill you will return back to the sender to kill gbogbo them. ẹ̀yin aláboyún tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí lórúkọ Jésù tẹ̀ ń rọ mí lọ́wọ́lọ́wọ́ àtúnyìn sílẹ̀. All you pregnant sisters that are laboring right now, you are released in the name of Jesus Christ. ọmọ tó jókòó sínú yín tẹ́lẹ̀tẹ́ tó yẹ kó mú orí wá sísàlẹ̀ tí ò tí mú orí wá sísàlẹ̀ mo sọ̀rọ̀ bàbá mi ọ̀rọ̀ bíbélì dáadé tó kọ́ yẹn ní ọ̀rọ̀ wà pẹ̀lú ọlọ́run sí ní ọ̀rọ̀ náà ọ̀nà kó là fún ọmọ yẹn kó bí láyà tí àlàáfíà. Even that baby in your womb that did not position well, I decree, because it is written that in the beginning was the word and the word was God. That word will enter into your womb and position the baby well for them to come out in the name of Jesus Christ. ìdádúró níbi iṣẹ́ lójijì àlejò ibi ni. Unexpected dismissal from work is an evil stranger. ìdádúró níbi iṣẹ́ lójijì. Unexpected dismissal from work. Isaiah 54 verse 17. Isaiah 54 verse 17. kò sí ohun ìjà tí a ṣe sí ọ. kò sí ohun ìjà kan tí a ṣe sí ọ. tí ó lè ṣe nǹkan. àti gbogbo ahọ́n. tí ó dìde sí ọ ní ìdájọ́. ní ìwọ ò dálé ẹ̀bi. èyí ni ogún àwọn ìránṣẹ́ olúwa. láti ọ̀dọ̀ mi ní òdodo wọn ti wá ní olúwa wí. No weapon that is formed against thee shall prosper, and every tongue that shall rise against thee in judgment thou shalt condemn. This is the heritage of the servants of the Lord, and the righteousness is of me, saith the Lord. ohun gbogbo tí ọlọ́run kò dá má wa ṣùgbọ́n tó hù jáde lójijì nínú ayé wa lónìí iná ọlọ́run kó máa tì í jáde. Everything the living God did not create in us, but they are germinating from our life today. The fire of the Lord will chase them out in the name of Jesus. lónìí ká ẹ di òmìnira. Today you are set free. ká ẹ di òmìnira kúrò lọ́wọ́ ogun. You are set free from every battle. bó ṣe máa rí nìyẹn. That is how it will be. ẹ jẹ́ kí a gbàdúrà. Let us pray. gbogbo ogun tó wọnú ayé mi nípa aṣọ àkọ́wọ̀ mi láyé. Every warfare that enter into my life by the first clothes I put on in life. ẹ̀jẹ̀ Jésù Kristi kó ṣàn kúrò nínú ayé mi. Let the blood of Jesus wash them away from our life. ó yá gbàdúrà bẹ́ẹ̀. Prayer. ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the name of Jesus Christ our Lord and gbogbo Savior. ẹ̀gún ìpìlẹ̀ tí bàbá ńlá mi jogún rẹ̀. Every foundational causes that my forefathers inherited. tó ń jẹyọ nínú ayé mi. That is manifesting in my life. lónìí òpin kó dé bá yẹn jáde kúrò nínú ayé mi. Today end has come to you. Come out from our life. ó yá gbàdúrà bẹ́ẹ̀. Prayer. ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the name of Jesus Christ our Lord and Savior. gbogbo ìjì aburú tí máa ń jà nínú ìdílé wa. Every evil storm that strike in our household. tí kì í jẹ́ kí ọmọ ìdílé wa débi gíga. And never allow any family of our house. dáwọ́ rẹ dúró lórí ayé mi. Put an end to me in my life. ó yá gbàdúrà bẹ́ẹ̀. Prayer. ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. In the name of Jesus Christ our Lord and Savior. gbogbo pẹpẹ àṣetì. Every altar of failure tí ayé sọ di àlejò nínú ayé mi. that the world has turned to evil stranger in my life ẹ máa wó lulẹ̀ tìpínlẹ̀. begin to fall from the foundation. gbogbo pẹpẹ àṣetì. Every evil altar táyé sọ di àlejò nínú ayé mi. that the world has turned to strangers in my ẹ life máa wó lulẹ̀ tìpínlẹ̀. begin to fall from the ó foundation. yá gbàdúrà bẹ́ẹ̀. Prayer.
Ní orúkọ Jésù Kristi olùtòlùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord Bàbá and Savior. ayérayé ọlọ́run ìmọ̀lẹ́ ọlọ́run àṣẹ agbé ọ̀gá yẹn ológo ló àgbà ọpẹ́ wa. Lasting Father God of light, God authority, we exalt you, we praise you, accept our thanks in the name of Jesus Christ. Fi àwọn ọmọ rẹ lé ọ lọ́wọ́ ogun tó ti ṣẹ́nu ayé wọn Olúwa má jẹ́ ó gbérí mọ́. I commit your children into your hand. That warfare you have conquered in our life, let it not rise again in the name of Lórúkọ Jesus Jésù Christ. Kristi àní ìpàdé ayọ̀. We will have a joyful meeting in the name of Jesus Christ. Lẹ́yìn àdúrà yìí lónìí ẹ̀ gbégbá ọpẹ́. After this prayer today, you have cause to give thanks in the name of Jesus Lu Christ. Nàìjíríà di ọwọ́ rẹ Olúwa gbàdúrà fún ọ. Nigeria is in your hand. Pray for us in the name of Gbogbo Jesus àwọn Christ. olórí wa Olúwa gbàdúrà fún ọ. Pray for all our leaders in the name of Jesus Christ. Dìwà mú ẹlẹ́dàá. Hold us, O Lord. Àwọn ọmọ rẹ tó ń wò mí báyìí Ọlọ́run alẹ́ Olúwa ṣàbò lórí wọn. Even your children that are watching me, the living God, make your protection over them in the Ohun tá name ń of pè Jesus lógun Christ. ẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. What we call warfare, you help it no more in the name of Jesus Àlejò Christ. ọ̀ràn lónìí kó jáde kó nú ilé yín. Evil stranger, today we go out from your homes in the Kó name of jáde Jesus kó nú Christ. iṣẹ́ yín àti ayé We yín. come out from your business and your life in the name of Ní Jesus Christ. orúkọ Jésù Kristi olùtòlùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and Savior. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Fẹ́ mọ́ ti Ọlọ́run dàpọ̀ tẹ̀ mí mọ́. Ìbùkún Olódùmarè kó wà pẹ̀lú yín láti sìn lọ títí láéláé. Praise the Lord. Hallelujah. Amen. Amen.